ìgbà tẹ́nu kálukú ó kú náà ni ó kú wàláì kò ní lé ọjọ́ kan kọ́ra kò ní lé ìṣẹ́jú kan kò ní lé wákàtí ìgbà tó kú náà ló kú má bẹ̀rù kankan gbà yí pé ọ̀wá ló lè pawọ́ lẹ́ni time ó sì lè jí ọ lẹ́ni time òun ló lè pààyàn ó ló lè jiyàn òun ló sì lè nígbà báyìí ló dì òun ló sì lè nígbà báyìí ló kú gbà bẹ́ẹ̀ yẹn sìgbà yí pé owó gan òun ló lè fún ọ òun ló lè gbà lọ́wọ́ ẹ ọmọ gan òun ló lè fún ọ òun ló lè gbà lọ́wọ́ ẹ òun ló lè fún ọlọ́kùnrin òun ló lè fún ọlọ́ ó lè wá fún ọ ní kankan kò sí nǹkan tó kàn ẹ́ mo bá tiẹ̀ lọ. Adihi al-Aqida.